ó mà ṣe o, àwọn jàǹdùkú agbébọn wọ́n ya bo ilé ìjọsìn Redeemed Christian Church of God tó wà ní ìpínlẹ̀ Ogun. Wọ́n sì pa olùṣọ́ àgùntàn ní ìfọnáfọnṣu. Wọ́n jí àwọn ènìyàn 7 ní ìgbé. Àmọ́ ṣá, ọwọ́ àwọn ọlọ́pàá ó ba ọ̀kan lára àwọn ajínigbé ọ̀hún. Wọ́n sì dáná ìbọn ya iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ogun. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ fún àwọn akọ̀ròyìn wípé àwọn agbébọn kan ya wọ ilé ìjọsìn Redeemed Christian Church of God tó wà ní Ọmú pépé ní ìpínlẹ̀ náà. Àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Ọmọlọ́lá Odùtọ́lá fi síta lọ́jọ́ Àìkú ọjọ́ 2 oṣù keje ọdún 2023 nǹkan bíi aago 4:30 ìrọ̀lẹ́ ọjọ́ 1 oṣù keje ni ọ̀kan lára àwọn pásítọ̀ ìjọ náà, pásítọ̀ Adésínà Oyèṣẹ́gun, ló mú ẹjọ́ wá sí àgọ́ àwọn wípé àwọn agbébọn kan wọ́n ya bo ilé ìjọsìn àwọn ní bíi aago 3 òru nígbà tí ìsìn ìṣọ́ òru tó ń lọ lọ́wọ́. Ó ní àwọn agbébọn náà ń bẹ̀sùbẹ̀gbà. Wọ́n sáà bẹ̀rẹ̀ sí ní yìnbọn káàkiri ilé ìjọsìn. Ìbọn tí wọ́n yìn yìí ló bá olùṣọ́ àgùntàn tí orúkọ rẹ̀ ń jẹ́ Káyọ̀dé Olúwakẹ́mi ní àyà tó sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Odùtọ́lá fi kún pé èyí ló mú kí àwọn ará ìlú àtàwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n ó di gbádàgbọ̀n kí wọ́n ó sì tètè ta mọ́ra láti wá àwọn jàǹdùkú yìí ní àwọn ìlú tó súnmọ́ wọn. Wọ́n ní wọ́n tọpasẹ̀ àwọn jàǹdùkú yìí, wọ́n sì rí wọn, wọ́n bá dojú ìbọn kọra wọn. Ọ̀kan lára àwọn jàǹdùkú àti àwọn agbénipa agbésùmọ̀mí yìí, ìbọn bá ó sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn yòókù wọ́n sì dá ọgbẹ́ yánnayànna tí wọ́n sì sá lọ. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti gbé afurasí ajínigbé náà lọ sí ilé ìgbókùpamọ́sí tó wà ní Owódé-Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn. Ìgbìyànjú sì ti ń lọ lọ́wọ́ báyìí láti ṣèwádìí fimú fílẹ̀ mú àwọn afurasí jàǹdùkú yòókù kí wọ́n lè fojú ba ilé ẹjọ́. Ṣáájú ni ọ̀gá àgbà àjọ ààbò sókè corp Sọjí Gazilo. Ó ní àwọn òṣìṣẹ́ àwọn ló gba àwọn tí ajínigbé náà jí gbé sílẹ̀. Àtẹ̀jáde kan tí agbẹnusọ sókè corp Moruf Yusuf tó fi léde, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹ̀ka Owódé-Ẹ̀gbá ló gba ìpè àwọn ajínigbé tí wọ́n sì tètè lọ síbẹ̀. Wọ́n tú àwọn tí wọ́n jí gbé kalẹ̀, wọ́n sì ṣínà ìbọn bora wọn àti àwọn ajínigbé. Ṣùgbọ́n ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ó dùn wọ́n ni àwọn ajínigbé bá fẹsẹ̀ fẹ́. Kí Ọlọ́run kó ṣàánú wa nínú oṣù tá a dáṣẹ̀ léyìí o.